jọ ìfẹ́ mi mo fọlọ́run bẹ́ẹ̀ ẹni kò kí ń dàgbà kó kọjá ọgbọ́n bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó bọ́ lọ́wọ́ àṣìṣe. tèmi tó pẹ́ ṣe bí Ọ̀yọ́ ló ti wá. bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ Ìjẹ̀ṣà ni ìyá tó bí ẹ lọ́mọ. bẹ́ẹ̀ ni Ìjẹ̀ṣà ni màmí. ìlú wo wá gan ló sọ wípé ó dàgbà sí? Ilé Ifẹ̀ làwọn bí mi sí. kódà ibẹ̀ ni mo ti ka gbogbo ìwé mi. ṣe bí àwọn àgbà ní ọgbọ́n la fi ń tòde Ọ̀yọ́, ìmọ̀ràn ni wọ́n fi ń tòde Ìjẹ̀ṣà, àtọgbọ́n àti ìmọ̀ràn òun ni wọ́n fi ń tò Òtún Ifẹ̀ tí Òtún Ifẹ̀ ò fi bàjẹ́. kí ló wá ṣe ìwọ tí a fi mẹ́tẹ̀ẹ̀ta pé orí rẹ̀ tí wọ́n hùwà bí ẹni tí ò lóríṣìí? bóyá torí pé bàbá mi kò mú mi délùú wa rí nígbà tí mo wà ní kékeré tí wọ́n fi di ẹni tó ń bá ẹbọra jẹun mi ò jẹ́ kí n gbọ́n àti pé màámi ò fìgbà kan mú mi dé Ìjẹ̀ṣà wọ́n ló jẹ́ kí n pàdánù mọ́ràn. a jẹ́ wípé o ò lè súnmọ́ ilé ọgbọ́n mọ́ títí láé, bẹ́ẹ̀ ni àṣìṣe jẹ́ kó tẹ̀lé ẹ wáyé gẹ́gẹ́ bí ìbejì. kódà mo gbá gbogbo nǹkan tó sọ àmọ́ mo mọ̀ pé inú ṣì ń bí ọ ni dákun foríjì mi dákun foríjì mi. Tèmítọ́pẹ́, kò sí ẹ̀dá tí ẹlẹ́dàá mi dá kankan tó lè sọ wípé kí èmi Fẹ̀yìntọ́lá kí n fi oríjì ìwọ oníṣìnà olè ọ̀lẹ alápámáṣiṣẹ́ tó fi owó àti dúkìá obìnrin ṣe àgbójúlé rẹ̀. ìfẹ́ mi. ta nífẹ̀ẹ́? ó jẹ́ tètè wá ìfẹ́ ẹ̀ lọ síwájú tó sì dá mi lójú wípé o ò lè rí torí kò sí ẹni náà tó lè fẹ́ irú ẹ̀ yìí. Bàbá ò gbìyànjú láti sọ fún mi pé kí n máa kúrò nínú ayé mi. Kúrò nínú ilé mi kó kúrò nínú ayé mi. Mi ò tiẹ̀ fẹ́ rí ẹ mọ́ ní gbèrígbèrí sàkání mi. Wo bí o mọ títì ilẹ̀kùn yìí, o mọ ṣíṣí ẹ̀ tó o bá ti bọ́ síta kó bá mi tì. Kó wá rántí bu yẹ̀pẹ̀ iwájú ìta dání, oníranù. ìrírí tán ti ń wọ̀rọ̀ yìí o torí pé òun fẹ́ wọn náà ni lẹ́kọ̀ọ́ yẹn kan ti bọ́ tiwa látàárọ̀. ìṣòro tó máa ń dùn mí náà tí bá ti gbé lọ síbi tí mo ti mọ̀ yàn báyìí wàá mú kan sẹ́nu sọ́jà ni. sórí ọ̀rọ̀ tí ìbò ti rò bóyá. ẹ kú ìjókòó wa. adéṣẹ́wà mi ò bóò ni. àmọ́ o ti sọ nǹkan tó fẹ́ látàárọ̀. mo ní bí àti màá tọ̀rẹ́ mi bá sọ̀rọ̀ tó máa ké sí ẹni. ọ̀rọ̀ ìbò sì wà náà. mo ti gbọ́. ṣe èmi bí ọkàn mi ló ń gbé ó ní bó ṣe simple lẹ kò sígbà tí mo bá ti ń rọmọ obìnrin tí mo mi ò kí ń dùn ẹni ayọ̀ mi gan ni. Àyìndé látòkùnbọ̀. obìnrin ò máa ṣe gbé gẹ́gẹ́ bó ṣe gbé wọn yẹn. tàbí mi ò bá ní gẹ́gẹ́ bí kò bá ṣe irú adéṣẹ́wà mi. Àyìndé jẹ́ kọ́rọ̀ mi yí ẹ. náà látòkùnbọ̀ jẹ́ kí tèmi náà yé wọ̀. ó dáa kí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kó lè yé ẹ dáadáa kí ẹ ṣígò ojú mi kó máa wọnú ojú mi. ṣọ́ra àwọn obìnrin tó ń wò ẹ́ wọ́n ń la ọkùnrin lóòótọ́ wọ́n dẹ̀ ń sọ ọkùnrin dálágbára kódà ọkùnrin tí ò bá ní wọn nílé wọn lè pè ní olówó àbálágbára. bíi ti báwo. ṣọ́ ìgbà tó bá fẹ́ wọn sílé tán tí owó tó ní ṣẹ́kù tí agbára ṣẹ́kù pẹ̀lú bó ṣe gbé wọn sílé ìgbà yẹn gan làwọn èèyàn máa sọ pé dàásákì ọkùnrin ni ẹ olówó alágbára ni ẹ lóòótọ́. wọ́n ní wọ́n fi máa ń sọ wípé obìnrin náà ní ńlá ni. àwọn náà ń pa ni
àwọn náà máa ń sọ ọkùnrin di ẹni ọba tó bá tún wá wù wọ́n tó fẹ́ gbé àrà burúkú wọn dé wọ́n á gbadé kúrò lórí ọba wọ́n á ní kó padà sípò ẹrú obìnrin. Ọlọ́run má jẹ́ káwa ṣàgbákòrò obìnrin bẹ́ẹ̀ ni. Òun lèmi náà fi ń sọ kò sí ẹ̀bẹ̀ tó lè bẹ̀ mí tí màá gba Bọ́láńlé padà kò ṣeé ṣe. Tókunbọ̀ ìyẹn ní gbogbo ọ̀dọ́ àti látàárọ̀ orí ọ̀rọ̀ Bọ́láńlé ló mọ́rọ̀ bọ̀. Orí ta ni ìbá sí orí ẹ̀ ni mò ń bọ́rọ̀ bọ̀. Èmi náà mọ̀ pé nǹkan tí Bọ́láńlé ṣe pọ̀ ó dẹ̀ burú jáì. Kò burú nìkan o olórí burúkú má ṣàǹfààní ní Bọ́láńlé ó gba ọkọ̀ lọ́wọ́ mi ó lé mi kúrò nílé tí mò ń gbé ó tún wá rán mi lọ ẹ̀wọ̀n ọdún 6 pẹ̀lú iṣẹ́ àṣekára ó wá di pé gbogbo ẹ̀ ti kásẹ̀ ńlẹ̀ tán mo ti bọ́nú gbogbo ẹ̀ torí pé ó bímọ fún mi ó fẹ́ ti bí ọmọ wọ̀ mí lára kò ṣeé ṣe mo ti gbọ́n ọmọ ti bóde. sí ló ń bẹ̀ nà torí gbogbo ohun tó sọ pátápátá ló ṣojú èmi náà. Tókunbọ̀ ìyẹn náà wà tó kó wá sọ wípé ó wà ní lóbìnrin kan tó máa fẹ́ àti wípé ọmọ àwọn àgbà sọ fún wa wípé bóbìnrin bá kọ̀ ni obìnrin náà tún padà fẹ́. àwọn ọ̀làwọ̀ òfóbìnrin abáre ìtorí ẹ̀ burú níwọ̀nba torí kò sí ìtorí ẹ̀ òburú àmì ìtìtì ẹ̀ bá burú níwọ̀nba tí wèrè díẹ̀ tí ò tí ì wọra pátápátá tó bá wù mí èmi náà gborí wọlé. Di gbogbo ẹ lọ ọ̀rọ̀ mi mo fẹ́ kó yé tiẹ̀ ti yé mi náà lẹ́yìn tí mo wá yé wọ náà dáadáa bóyá ká jẹ́ kí ọmọbìnrin fún wa ní ẹja ká fi gbòtọ́ dáadáa. kí ló ṣe tó ẹnu ẹ. ètò ẹnu mi bí n bá ti dáadé ṣe wà bí kì í máa fi ìpọ́ ẹnu ni o. onírun ṣe lọ́mọ ẹ lórí orí ẹjú ń gbé. ayé bàbá rẹ o. yóò sì lọ fẹ́ fẹ́ jápó tán. Adáni má gbàgbé àbúrò adáni wáyé. Jẹ́ kí n pè é padà. Jọ, kí ló dé tí o fi pààrọ̀ orúkọ mi sí nǹkan tí òbí ò sọ mí? Mo ní kí sáré pa súnà mi fún ẹni nígbà tó ti rorú àwa ìpè wípé a lè róbìnrin gidi mọ́. Olólùfẹ́ mi ló wò lọ́nkàn yẹn. Ẹni bí ọkàn mi. Ọmọ tó sì gbọ́nlẹ̀. Wọ́n náà rí. Ó rẹwà. Tó tún jẹ́ pé tó bá ká mi lórí ibùsùn gan ẹ̀mí mi fẹ́ máa ń bọ́ ń gbà mí kò dàbí ìwọ yìí tó kúnlé tó kún ta tó yẹ pé tá a bá ń nà ẹlẹ́ báyìí ojú kan náà ló máa ń padà wá wúlò fún kankan. Olólùfẹ́ mi ìjọba ń kí. Báwo ni? Ó tó jàre ó tó ń bẹ̀ ó tó sọ ẹ́ di bí ó ṣe dà. Má bínú ìfẹ́ mi, má bínú. Mo sáré yanjú gbogbo àwọn nǹkan tí a máa nílò níbi tá à ń lọ sínú ọkọ̀ kó tó rí pé wọ́n mọ̀ bínú pé kí ló dé tí ò pé àbá pẹ́. Ṣùwárí kò sí bí ìlú ṣe lè pọ̀ tó lọ́jà. Bàtà nìkan ni Ṣàngó yàn láàyò. Kò wá sí nǹkan kan tó lúkòso fẹ́ nínú ìlẹ̀kẹ̀ tó ju kele lọ. Kò wá sí bí obìnrin ṣe lè pọ̀ tó nínú ìlú. Àbí ní gbogbo àgbáńlá ayé tí mo tún lè rí kankan tó rẹwà tó ìwọ Fẹ̀yìntọ́lá Àdùnní. Ó dáa, ó mọ̀nà dá, ó mèrè ṣe lórí ibùsùn ó dáa. Kò sí nǹkan kan nù tán pè ní dáadáa tó máa ṣe àìdáa nìkan ni kì í ṣe tiẹ̀. Ó wá mọ oore kan tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ Elédùà tán bá ń wá ọmọ tó dáa tó lẹ́kọ̀ọ́ tó ṣe é ṣe gbogbo nǹkan ìwọ ni o Fẹ̀yìntọ́lá Àdùnní mi tí Elédùà fi jíǹkí èmi ITEOLUWA wo bí nǹkan ẹyọ kan tó ṣe mí lè mọ̀ ni pé mo dúpẹ́ lọ́wọ́ aládàánú ọkùnrin òpònú olórí bí orí ate tó pàdánù ìwọ wúrà àti fàdákà Fẹ̀yìntọ́lá fún èmi ITEOLUWA tó wá ń gbé pàǹdà kiri bí nǹkan rẹ̀ orí bó ṣe rí ó sorí júejúe bí jùlábà. Mo nífẹ̀ẹ́ rẹ̀. Kí ló dé ẹ panu dé?
bẹ́ẹ̀ ṣe pàdé dà yín dà ẹ fẹnu mẹ́nu ẹ ń ru gẹ̀ ilé tẹ̀ wá ń wu ẹ fẹ́ bẹ́ẹ̀ ni ẹ má fẹsẹ̀ kọ́ o. mo dáràn èwo lè yí wo bó ṣe gbẹ. jàti kúrò lára mi ó mà láyà o ohun Ìbàdàn tiẹ̀ náà kò ṣe bí Èkó omi inú kan jù kan lọ ìwọ dì mí mú ó tún fi ẹnu kò mí lẹ́ẹ̀kẹ́ ṣé mi ò ti wá gbọ̀pọ̀ báyìí Ọlọ́run. ọ̀gá mi ẹ má bínú mo wò pé kí n kó yín kúrò níbi eré tí ọmọkùnrin fẹ́ máa fi yí yín lára ni nítorí pé kò yẹ kọ́gà mi yẹ̀yẹ̀ wájú mi. ló fi wá pe ara ẹ ní ọkọ tèmi. ọ̀gá mo wò pé ikú tó pa oníkẹ́ látàn lọ́jọ́ sí òòtún gbọ́dọ̀ pa gbọ́ba níyì ọ̀yọ́ tí yín lè nìní bọ́mọkùnrin yìí ṣe wá síwájú yín tó wá bẹ̀rẹ̀ sí bá yín sọ̀rọ̀ wọ́n á rò pé rárá yín gbọ́dọ̀ jẹ́ kó fi yín bá mi àfi kí n yọ yín kẹ́ ẹ gbọ́n ṣá kẹ́ ẹ sì gbẹ lára. ẹrù tiẹ̀ náà ti ń nàgà ó fẹ́ fi gàngàn rí ọmọ olówó ẹ̀ bọ́lẹ̀ lórí àjà ó ti yé mi jọ níbo ló ti rí aṣọ tó wọ̀ yìí. ìgbà tí mo ń bọ̀ tí mo rí i pé ó ti wà níwájú yín tẹ̀sí ti sọ̀rọ̀ ẹ̀ fún mi rí mo kàn sáré lọ wọ ìkànnú àwọn aṣọ tí a rà fún ẹ̀gbọ́n Ṣọlá lánàá tí wọ́n ló kéré fáwọn ni mo fi wò pé kémi náà fi wá dúró níwájú yín kó lè rí mi bí ìgbà tó yẹ pé ọkọ tó gbọ́n ta ni mi ẹ mọ̀ wípé ìmúra inú jẹ́ kémi náà jọ ẹni ọba ẹni àdáyébá ẹni àpọ́nlé tí wọ́n fi máa fi mí pọ́n yín lé. ló fi wá lọ wọ aṣọ tí mo rà fún ọkọ àfẹ́sọ́nà mi. ó kéré fún wọn a fẹ́ dá padà náà ni mo lè sáré fọ kó má di pé àwọn tí ara lọ́wọ́ ẹ̀ ò ní gbà mọ́. kọ́kọ́ lọ bọ́ náà lọ́lọ́lọ́lọ́ bọ́ọ̀sì kó rádàrádà kúrò wájú mi kó lọ bọ́lẹ̀ onírànù. kí n lọ bọ́ sínú ọkọ̀. mo ní kó lọ bọ́. máa bẹ̀rẹ̀ sọ̀rọ̀ tó bá ti yá àní mo lálejò ìtùgbọ́ ò tí ìbọ̀ṣọ́ ni ká bọ́ sórí pápá ṣeré. èmi ń wòye pé kí pẹjapẹja ẹ kò ṣetán kó wá fi ojú ara ẹ wo odò tó fẹ́ ju ìwọ̀n sí. ẹ̀kọ́ tó ké yìí ó ti fojú mímu hàn ṣìgbà ayé hàn mí jẹ́ ń wo bí ilé olúwa àgbà yín ṣe tó. ṣé ìwọ ò mọ̀ wípé àìláṣọ lọ́rùn pàkà òun ló jẹ́ kó dohun àpérò fún àwọn ọmọ eré wo. ìtumọ̀ ni pé mo fẹ́ kó o jẹ́ ká wọ balùwẹ̀ kí n lè ṣí ilé ńlá mi wọ̀n ẹ́. yé. bẹ́ẹ̀ ni ìgbà yẹn ló máa wá mọ̀ wípé ilé tí mo mọ̀rí mọ̀mọ̀ ní ilé ńlá mi. olùdè. gan-an. èmi ọmọ Jíbọ́lá Àkànjí anamọ́nẹ́yé anagbalagba tara pìtì máa yí ata ẹ ó máa ta ẹ lójú ata ẹ lẹ́nu ata ẹ nímú máa fi ọ̀pá ìtìlẹ̀ mi máa fi dá ọgbẹ́ inú sí ẹ lára. dúró ná ṣé bẹ́ẹ̀ náà lọ́pá àtìlẹ̀ rẹ ṣe gbọ́tọ̀. ṣé o mọ iye ilé ọmọ tí mo ti fi ọ̀pá àtìlẹ̀ mi bàjẹ́. ní tòótọ́. gbéra lẹ. eré yá wàá mọ̀ wípé èmi gan-an ibo ni kí n gbà. orí mi ẹlẹ́dàá. ibo ni kí n gbà. ọ̀nà rẹ̀. ITEOLUWA. kì í ṣe. dúró dè ní mọ̀ bọ̀. sẹ́yìn nìkan lè fẹ́ dá wọlé ni ó yẹ kẹ́ ẹ ní amúgbálẹ́gbẹ̀ẹ́ bíi tèmi àjọ máa ń wọlé tẹ́lẹ̀. ó yẹ kí n jẹ́ kó tẹ̀lé mi wọlé kó o tún lọ máa ná ẹnu sí nǹkan tí wọ́n pè é sí. kò sí nǹkan tí kò kàn mí tí mo dá sírí náà tẹ́lẹ̀ ju oore má bójú mi jẹ́ tí mo ṣe yín lẹ́ẹ̀kan lọ. ojú bàbá ńlá kú bàbá ẹ̀ wo ni wọ́n ń bàjẹ́
Wo bí o gbọ́dọ̀ tọ́nà ọkọ̀ sílẹ̀ kó sọ wípé orú mú ẹ o ò dẹ̀ gbọ́dọ̀ wọlé wípé o fẹ́ wá yẹ̀ mí wò kò sí nǹkan tó ṣe mí. àmọ́ kí ló pa ẹ́ onírànú èké tọ́bọ́lọ́ yọké èké àdúgbò. Ṣé o fẹ́ pa mí? Wo fi mí lẹ̀. Ṣé mo fẹ́ pẹ̀lú tí bá wà? Mo pín mi tí ìdálẹ́ kan kó tó sáré jáde. Pẹ̀lú bó ṣe gbomi tó ká mi ní kàtẹ́ká tó bá ṣe bí gbogbo èèyàn ṣe ń gbomi nìyẹn o ò ní báǹkì kankan bẹ́ẹ̀ mọ́. Igbó kò lè pẹ́ láyé náà ni mò ń gbọ́ ẹ̀. Ó pọ̀. Ó dá mọ́ bínú já kúkú ṣe ń bí máa mọ̀. Ìdájọ́ mi fún aṣọ̀rọ̀ ní àǹtà tó ń ṣe mí. Wá bẹ̀rẹ̀ ọjà sí ibi kí ló dé kó lè lọ. Ọbẹ̀ mi ni. Kókó ọbẹ̀ wo ni kí ló ń fún ẹ tí mi lè fún o? Kí ló fẹ́ fún ẹ má tún fún ẹ jù bẹ́ẹ̀ lọ. Ìfẹ̀yìn dọ́là má bù mí. Ó bí níbi rẹ̀ fẹ́ràn tí. Ṣọgbẹ́. Kí ló fẹ́? Ó yá máa sọ. Sọ nǹkan tó fẹ́ ẹ̀. Àtúntilétọ̀ nìyí. Kí ló ṣe yín ọ̀gá? Ní ẹ̀gbọ́n Ṣọlá ṣe fún mi. Tó ló sọ̀kọ̀ jẹ́ ká máa lọ. Ọ̀gá gbogbo ohun tó bá dé bẹ́ẹ̀ dá láyé èyí ó gbà ní o. Ayé tá ń gbé ayé ya wèrè gan o. ITEOLUWA ṣó mú yan wèrè. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé tí gbogbo nǹkan bá ti ṣẹlẹ̀ èèyàn á wò pé bó ṣe wáyé ló ṣe wáyé. Wọ́n ní kó tọ́ná sọ́kọ̀ kó jẹ́ ká máa lọ. Mo kàn fẹ́ gbìyànjú àti sọ fún yín ni pé olórí ibú láyé á máa fi wèrè gbénú ayé ni. Wèrè yẹn náà ló máa ṣe ẹ pa wèrè yẹn gan-an ló máa pa ẹ́. ITEOLUWA wo mo má jẹ́ kọ́ra mọ́ ẹ o. Ṣé káwá wọlé wá? Wo pàjá wọlé já ṣe ń bí. Ṣé mi ti má tún fún ẹ jù bẹ́ẹ̀ lọ? Ìyájà wọlé. Jẹ́ ká ṣe ń bí. Ká ṣe ń bí. Ṣọpẹ́. Orí ẹlòmíì sì ní ká ṣe ń bí. Ṣèwé lóye ṣe wọ́n. Mo fẹ́ ṣe mọ́, mo fẹ́ ṣe mọ́. ITEOLUWA jọ gbé mi lọ sí ilé ìgbafẹ́ tó dára. Ó dá ọ̀gá. Tẹ́ fẹ́ sùn àbí tẹ́ fẹ́ mú? Tí mo fẹ́ wẹ̀ ni. Mo ní kó gbé mi lọ sí ilé ìgbafẹ́ mi sọ wípé kó gbé mi lọ sí ilé ìtura. Káàbọ̀ sílé ìtura wa. Ẹ ṣe ẹ jọ ibo ni ilé ìgbafẹ́ wà ń bí nítorí pé ilé ìtura nìkan là ń rí. Tí a bá ti gba bí ọ̀nà tó wà ń bẹ̀ ẹ̀yìn ẹ̀ ní ilé ìgbafẹ́ wa wà. Àwọn yàrá ìtura náà bẹ̀ wà lóríṣiríṣi ilé ìtẹ́ bá fẹ́ ó ní nípele nípele. Rárá a wá sùn síbi mo kàn gbé ọ̀gá mi wá láti wá gbafẹ́ ń bí. Ọ̀gá yín ni ẹ máa bọ̀ ẹ ká máa lọ sílé ìtura. Kí ni ẹ fẹ́ jẹ tàbí mi? Tí kò tẹ fẹ́ bá ní ìdìbò. Tó bá ti yá mo máa pè é.
nítorí ó ti di òṣìṣẹ́ ẹlẹ́kẹ̀ẹ́ta tó wá bí ọ̀rọ̀ ìgbẹ́ kí ẹ fẹ́. tẹ́ ń sọ wípé ẹ máa pè wọ́n padà ẹ máa pè wọ́n padà. ìwọ bèrè nǹkan tí wọ́n fẹ́ èmi wà pa báyìí náà. rárá o bí gbogbo ẹnu ò bá kọ méje lásìkò yìí kì í ṣe bí tèmi ITEOLUWA àbí ẹ mọ̀ wípé àsìkò ayọ̀ bá kúnnú lèyàn ń ṣe bí ọlọ́ba tí ìbànújẹ́ bá gorí ẹ̀mí ọ̀gá ẹni. ẹ wo gbogbo nǹkan ò ní dẹ̀rùn fún yàn èmi ò bá ní kẹ́ ẹ béèrè nǹkan mímu tàbí jíjẹ kí ìdùnnú lè bá gorí ẹ̀mí yín tó bá jẹ́ wípé bí ò tẹ́ yín lọ́rùn mọ́ ẹ ṣe yẹ kí n gbé yín lọ bòmí. bóyá kó wàá máa gbé mi lọlé. ṣe bí wọn náà ṣe sọ fún sìn wípé tó bá ti yá àwọn máa pè. bẹ́ẹ̀ni. ẹ kí wàá nìtumọ̀ eléyìí ìgbà wọn náà béèrè fún ọtí báyìí. arákùnrin tó wà ń bẹ̀rẹ̀ lọ́ní kí n gbé wá fún wọn. bá mi gbé lọ bá mi sọ fún wọn wípé wọ́n ṣe. ẹ má bínú kó ṣe pé torí pé mo fẹ́ lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ẹ̀ àti gba aago yín àbí láti bá yín sọ̀rọ̀ torí ipò tẹ́ wà yìí ni. ipò wo ni mo wà. àfi tí ojú bá fẹ́ parọ́ fún ọpọlọ ní ẹni tún gbé méjèèjì rìn onímọ̀ wípé ìbànújẹ́ ti lé ìdùnnú kúrò lọ́kàn yìí tipẹ́tipẹ́. ìwọ yóò ti sílẹ̀ fún mi. ṣé ti àìrówó rà ni ta ló máa rí yín bẹ́ẹ̀ ṣe dúró yìí tí ò ní rí wípé àwọ̀ ọlá wà lára yín àmọ́ ẹ má gba ìbànújẹ́ láyè torí wípé tá a bá kọ́lé ogún fún ìdùnnú tá a ra ọkọ̀ ọgbọ̀n sí ìjọ́ tí ìbànújẹ́ bá ti wọbẹ̀ ló máa sọ di tiẹ̀ àfi ká yára tèfètèfè ká lé ìbànújẹ́ lọ kó má bàa sọ ilé ọlá dahoro. ẹ má gba ìbànújẹ́ láàyè kò ń ṣọ̀rẹ́ ẹ mọtí ẹ gbádùn.
ITEOLUWA. Kọrin fún mi, fẹ́ jó. Ọ̀gá ẹ máa bọ̀ nínú yàrá. Ayọ̀ kọrin fún mi, mo fẹ́ jó. Ẹ máa sùn síbí. Ọ̀gá ẹ máa bọ̀ nínú yàrá, ẹ máa sùn síbí. Lákọ̀ọ́lé lára! Màmá dì mí mú bá wọn. Ọ̀gá ẹ máa bọ̀. Ẹ tún wà bọ̀. Dúdú fẹsẹ̀ mi méjèèjì. Ẹ̀wọ̀n ẹ má kọlu àwọn nǹkan tí... Ṣé àgbà kan? Dákun tí kò sí nǹkan kan. ó wà. Kí n tó wà náà mo fẹ́ mọ̀. wọ́n sánkú mo fi gbé wọn wọlé ẹ rí i pé wọ́n hàn mí. kí ló tó yẹ pé bí kẹ́ ẹ mọ yọnu sọ́sọ́sọ́ kẹ́ ẹ mọ ṣàbòsí kiri inú ilé yìí ni ṣé wọ́n fi ràn yín ni. mo gbọ́gà wọlé ẹ̀ ń sọ pé kí ló ṣe wọ́n kí ni imú ni àti kínkín ni ọmọ yóyó. A kò lè yà mí lẹ́nu. bóyá tiyín ti ta. Torí pé àkọ́bí bàbá rẹ ọ̀rọ̀ ló pa ló ṣe jẹ́ pé o máa ń lérò pé o mọ̀rọ̀ sọ ju ẹgbẹ́ lọ. Ẹ bẹ́ẹ̀ kọ́. sẹ́yìn wá fẹ́ sọ sí ni wàhálà. kí ló ṣe yín lórí. Torí rẹ fi fọ́ sí wẹ́wẹ́. kò fọ́ orí yín méjì ni tí yín fẹ́ ta. Títí ẹ dúró sójú kan ni. kẹ́ ẹ parẹ́ ẹ ọmọ tí ò lẹ́kọ̀ọ́ yìí bẹ́ẹ̀ ṣe rí i náà ẹ kàn fọgbà di òfo ní bẹ́ẹ̀ ṣe wá tó téèyàn ó rò pé ẹ da aláwọ̀ yìí ẹ̀rí sẹ́mi ṣe àfi kẹ́ ẹ ó lọ sí oníbodè sílẹ̀kùn oníbodè sílẹ̀kùn. Bí n bá sílẹ̀kùn fún ọ kó wá pa mi. Ó dàbẹ̀ ní kórìí rẹ bù. ẹ ní sílẹ̀kùn. ọ̀gá olórí ibú rẹ olórí wa ta bọ́ta. tí yóò ta ẹ sílẹ̀kùn ó lọ sí ẹgbọ́n la sì ń pè yín. Ó kan sódò ó padà bá mi ní àná. sí wàhálà ẹ filẹ̀ ẹ mọ̀ tì ó dàárọ̀. Wá ọ̀dà kò burú sórí bó o ṣe sílẹ̀kùn ilẹ̀ bó o ṣe síire ayé rẹ lẹ́nu olórí. Ẹ dákun kí ni tèmi náà nígbà mo ti rí wọn tí wọ́n ti bọ́lẹ̀ òun bàtà àkọ́kọ́ ó mú sápá ọ̀tún òun bàtà kejì ó mú sápá òsì bí akọ́ dìdẹrẹ kò yẹ kémi gan ti mọ̀ pé nǹkan kan ti sàwọn méjèèjì. ta nìyẹn. ẹ káwé ẹ̀gbọ́n. Ó jíire bí. ẹ mọ jíire lópo lé àwa náà jíire níbi tí a sùn sí. ẹ tí bá mi rí ọ̀gá mi lára ẹ. Rárá o. ẹ lè gbọ́ wọn. pínrín kódà nǹkan kan ò dàrú nínú ilé débi pé màá wá gbóhùn wọn. alẹ́ àná fàájì yẹn pọ̀ èmi náà wá pẹ́ pé sọ mo pẹ́ mo wá wò pé ká má ti máa wá mi. ẹ jẹ́ kí n yọjú. ẹ mọ nǹkan ni. ẹ má bẹ̀rẹ̀ torí pé ẹjọ́ wọn ń bún gbà mí. Ọlọ́run ṣàánú ẹ̀. Ta ni kó wọlé o. Ọ̀gá. ITEOLUWA. Ọ̀gá. Àjíire bí. Òòṣà tá a bá ń sìn tí ò bá gbé ni tá a bá fi owó òòṣà bẹ́ẹ̀ sílẹ̀ kò léèwọ̀ o. Omikómi tí wọ́n rọ sínú ìgòkígò ilẹ̀ mu títí tọ́jọ́ fi lọ tán mọ́ wa lọ́wọ́ lánàá láì fi nǹkan kankan ẹnu ní jíjẹ. Ẹ tún wá jí láàárọ̀ kùtùkùtù ẹ tún ti bọ́ sídìí ọtí bẹ́ẹ̀ dẹ̀ lẹ ṣe máa ń mú ní gbogbo bàtẹ́ bá ti níjàkulẹ̀ ọkùnrin. Ọ̀gá mi ọtí yóò láǹfààní kankan tó fẹ́ ṣe ara yín ju kó máa kó ìbànújẹ́ ìdààmú
àti fòró sínú ọkàn yín lọ torí máa padà ń ṣọkàn láàárẹ̀ tó bá yá. Ẹ jọ̀ọ́ mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ ṣe jókòó àbí kẹ́ ẹ wà lẹ́yìn kan kẹ́ ẹ rawọ́ rabẹ̀ sọ́lọ́run kẹ́ ẹ sọ tẹ́ bá fẹ́ fún. Mo mọ̀ pé Ọlọ́run á gbọ́ ní ti yín á wá yín rí. ITEOLUWA. Mo wà pẹ̀lú yín ọ̀gá mi. ITEOLUWA. Mo ń dá yín lóhùn. Mo lérò wípé ohun tí ó bá sọ ní Èṣù di ní ọjọ́, ó ṣàyẹ kó lálàyé. Bẹ́ẹ̀ ni ọ̀gá mi. Kí wá ni mo ṣe fún àwọn amọ̀òkùnṣìkà ọkùnrin tí mo fi ń já mi kulẹ̀? Àbí mi ò dára tó lóbìnrin ni? Abẹ́ máa gbọ́gà. Iṣẹ́ ìnákí lójú mi ò tó. Ojú mi tẹ́ ń wò ètò díẹ̀ ní tọ̀bọ̀. Ṣé ti èjìrẹ́ òyí láyé ní ká sọ ni? Tẹ́lẹ́dùà fi ṣe ẹwà àti n tó dá sára yín. Àbí ti gbọ́ba níyì yín? Wípé mo níwájú àti ẹ̀yìn tó dáa. Ikùn yín tó wá pẹlẹbẹ láì ṣe pé lọ fánú nílùú òyìnbó. Ó ní mo dára lọ́mọbìnrin. Bẹ́ẹ̀ ni ọ̀gá. Ọ̀gá. Ṣẹ́nu mi ń rùn ni. Rárá o, kò kí ń ṣe pé ẹnu yín rùn. Àmọ́ mi ò fẹ́ kẹ́ jí olórúkọ sílẹ̀. Mo kí ẹ má ṣubú. Jẹ́ kí n jí olórúkọ sílẹ̀. Àbí ò lè takútú bí akọni ọkùnrin ni? Abẹ́ máa gbọ́gà. Mo lé o. Ó kàn jẹ́ pé pàṣán-tẹ́rẹ̀ mi tó wà lẹ́yìn àmọ́ tí ò bá dojú ìjàngbọ̀n, èmi ò kí ń yọ jáde. Àsìkò pákàlẹ̀kẹ̀ là á mí sókè mi sílẹ̀. Ọ̀gá má ṣubú. Mo fẹ́ kó yọ pàṣán-tẹ́rẹ̀ jáde. Kó nà mí nínàkúnà. Mo fẹ́ pariwo tó le. Ọ̀gá. ITEOLUWA. Orin má jẹ́ káyé sọ bẹ́ẹ̀ sí ni wọ́n. Kò sí fún ẹni tó káwọ́ bọ́tọ̀. Ẹni tí kò bá fẹ́ gbọ́rọ̀ òdì mọ́, kí òun náà má rìnrìn òdì mọ́. Ẹni tí ò fẹ́ wọn fi òun ṣẹlẹ́yà láyé náà ó rìnrìn òtán ni. Ṣé bí wọ́n ṣe ń ba ojú mi jẹ́ káàkiri ló tẹ́ ẹ lọ́rùn ni? Àbí kí n bá Ọlọ́run tó ṣe mí ní ọ̀gá ẹja tó fi wò wípé mo ti pọ̀jù fún ẹ ní ìyàwó? Bóyá ló tiẹ̀ mọ̀ wípé mi ò kí ń ṣe ọmọ kékeré. Ọ̀gá, èmi náà mọ̀ wípé àìjẹ́ olóńgbò kan ní ojú tájá. Bí àwọn òbí mi náà ṣe rí rèé, inú mi dẹ̀ dùn wípé ìwọ náà mọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀gá, bí ojú bá gbàgbọ́ra nínú ẹran, ọkàn gbọ́dọ̀ wà láàká ilé tí ẹni tó wá pẹ̀lú àwọn méjèèjì tí ó ṣonígbọ̀wọ́ wọn. Mo fẹ́ kí ọ̀rọ̀ ọ̀gá mi kó di ohun ìgbàgbé láti wákàtí lọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo bá ti ṣẹ̀ nítorí Adẹ́dàá, mo fẹ́ kó dáríjì mi. Ọ̀gá mi ẹ jọ̀ọ́ ẹ dìde. Mi ò kí ń ṣe ọ̀gá ẹ̀, ìyàwó ẹ̀ ni mí. Ọ̀dà, ìyàwó mi ẹ dìde. Àwọn àgbàlagbà ni wọ́n máa ń lo ẹ fún. Ìyàwó mi dìde ń gbà ní. ITEOLUWA, ṣé o ti gbà láti jáde orí mi? Ọ̀gá, lóòótọ́ èmi náà nífẹ̀ẹ́ yín, àmọ́ mo fẹ́ máa rò. O ò ní láti rò. Ọ̀gá, ó máa dàbí ìgbà tí mo lo àǹfààní àti máa mú yín mọ́lẹ̀. O ò lo nǹkan kan. Èmi ló wù mí látọkàn mi kó jáde orí mi. Mo fẹ́ kó gbà sí mi lẹ́nu. Àmọ́ mo nífẹ̀ẹ́ yín ni màá lọ àbí ẹ. Mo nífẹ̀ẹ́ ní kó lọ.
ọ̀gá ẹ̀wọ̀n kẹ́ mo dẹ̀ndẹ̀rẹ̀ díẹ̀. Ní fi géèmù nílẹ̀. Ṣé wọ́n retí àlejò? Bẹ́ẹ̀ni, Tókunbọ̀ pè mí wípé òun ń bọ̀. Ẹ ní sùúrù mo ti ń bọ̀ o. Àwọn àlejò mi. Arẹwà, mi mọ̀ pé ọmọ ọ̀dọ́ wà nílé. Báwo wà ní? Dáadáa, báwo ni? Ẹ jókòó. Ẹ jókòó. Ẹ káàbọ̀. Kí ni kí n ṣe yín lálejò? Máa tiẹ̀ tí ṣe wá lálejò torí ìta bá wá gan ojú ọ̀rọ̀ àlejò. Ṣòro kan tí mo wá bá ẹ sọ ọ̀rọ̀ tó ṣe kókó. Mi wá nífẹ̀ẹ́ kọ́ra mi dàbí bàbá aláwọ̀ ẹ̀tù tó jókòó tó ń jẹ tó bá pé nǹkan tó bá wà. Ṣé mọ̀ pé ilé ayé tí ọkùnrin bá ti jẹ́ àpọ̀n fúngbà tó pẹ́ púpọ̀ jù àti ṣe pẹ́pẹ́ fún obìnrin ó lè ti fò lọ lára ẹ̀. Èmi ò wá fẹ́ kó fò lọ lára mi torí pípò rẹwà ó dá lọ́mọbìnrin eyín ẹ̀ funfun jogbo lọ ẹ̀wà ẹ̀ sì dá yàtọ̀ láàrin àwọn ọmọge. Mo ṣe wo wípé kò burú tí ọmọbìnrin tó dáa tó báyìí tó bá bímọ fún ni tó fi wọ́n jọ ààrẹ tá a wá ń gba ara ọmọ gbóríyìn fún ìyá wọn jọ torí ọ̀nà. Eyín ẹ̀ funfun jogbo lọ má jẹ́ kí n lè máa dé ìnà pẹ̀lú sọ báyìí láàrin ajé ló mọ ní pẹ́kọ̀rọ̀ mo nífẹ̀ẹ́ tọkàntọkàn ó dẹ̀ wù mí kí n fi ẹ̀ ṣàyà bẹ́ẹ̀. Tókunbọ̀, gbogbo nǹkan tó ń ṣe yìí ò yé mi. Tí o rí ọ̀rọ̀ ẹ láti yí ẹ ìwọ kan jẹ́ káwa mọ̀ pé wọ́n ti gbọ́ káwa gbọ́dọ̀ ní pé o ti gbà ó ṣe tiwa. Gbà kí ni? Gbà pé mo fẹ́ fẹ́ ó káyé ó jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀rí ìfẹ́ tí mo ní sí ẹ ó ní òǹtẹ̀ tí mo fi tẹ̀. Tókunbọ̀, kọ́kọ́ dìde kó ojú kan mọ́. Wọ́n jẹ́ ń dìde. A ní òdìdé jókòó. Òṣì ọkọ gba òrùka yẹn náà. Òdìdé náà jókòó. Tókunbọ̀, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kan Tókunbọ̀. Lóòótọ́ ló dẹnu ìfẹ́ kan mí àmọ́ mi ò tí ì fún ẹ lésì kankan. Ìdí tó fi wá ṣe eléyìí ò yé mi. Èmi wò pé o kàn ń dígbọ́n bí àwọn obìnrin ṣe máa ń ṣe ni torí kò jẹ́ ń gbádùn mo lóbìnrin ń gbà fún. Bẹ́ẹ̀ ni. Èmi ti ní ẹni bí ọkàn tèmi. Àmọ́ mo wá bá ẹ̀bẹ̀ Ọlọ́run kí Ọlọ́run kó ṣe obìnrin tó máa jẹ́ àròdùnú kálẹ̀ fún ọ. Nítorí ẹwà tèmi ó ti ní èkùrọ́ tó jẹ́ alábàákú ẹ̀. Ó ṣe má jẹ́ kí alábàákú ẹwà eléèkún kọlẹ̀ tọ́lọ̀ ń jọ pẹ̀ látòdì ọ̀. Ẹ kó jọkọ̀. Ẹni tọ́lọ́run yan ọmọ mi rí. Ẹ má bẹ̀rù. Ìwọ ọmọ ọ̀dọ̀ wa ọmọ ọ̀dọ̀ ni Ọlọ́run yọ ọmọ ẹ̀. Ọmọ ọ̀dọ̀. Ẹ má jẹ́jẹ́ ní ẹbọ́ta. Ó lè kú àwọn ìgbọ́ wa bọ́ta. Ó ní sùn. Ó ní bó ṣe gbé fi ọtí ni. Ó gbé bí àgbẹ̀. Gbogbo ọlọ́kọ́ ìkejì àgbà aládàá ìta kó tó bómi ẹkún jáde. Tó o bá díje nísìnyí ó ṣeé ṣe kó o fi ọjọ́ ọlọ́jọ́ lọ àbí kó o jẹ̀yà oníyà. Káríwá gbójú mi jẹ. Èmi ò gbogbo ṣe rẹwà inú olójú òfin eré ìrọ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ṣé ti inú ń dùn yín ni? Ẹ bá tiẹ̀ lẹ́kọ̀ọ́ ṣé kankan ò gbé kan nu yín bí òun jàgbó ni. Obìnrin kan tí mo sọ fún ẹ ọmọ ọ̀dọ́ tó ń gbà wọ́n mú ọ lọ́wọ́. Olùsùwò bó ṣe ní bí akọ àgbọn. Ilé ìdílé kì í nira àtẹ̀ńdà tí má tilẹ̀ kò mú ẹ lọ́pọlọ máa ń lò ní kò máa fi àti ẹgbẹ́ ọ̀gá mi kò sọ. Ọmọ tí nǹkan kò bí. Ilé kò ṣe jọ mi nígbà tó wọlé ó ní òun ọmọ ọ̀dọ́ wà ní ọmọ pé ẹ̀tẹ́ ló máa ń gbẹ̀yìn wọn. Ló kọjá rẹ̀.